awon yen ma nfe nu war off won si ma dara pupo l'Africa wa yi eni te ka ni di baje eni ti o fe nu ara re ka bo nse baje e ma ro aburu si o olu ele da so ku ya yo alladhina amanu ijtanibu kathiran min adh-dhann inna ba'dha adh-dhann ithm wa la tajassasu eyin luwa gododo ejina pupo si pupo ninu abadida tori pe apa kan nu abadida ese ni ninu hadith an-nabaw muhammad sallallahu alaihi wasallam oni iyyakum wa dhann asara fun abadida o fa inna dhanna akdhabul hadith tori abadida on loro to je iroju on loro to je iroju o se se koyo pe nikan oluwa bukun oluwa sanu re omode kekere ni Allah ba ni ko wo ya fun awon ma wo pe ise o lo se to fi ro wa gege bi olopa to luwa fi so bowo se ma ti awon eyan lowo o fi lo mi ndasi abojugun lebe ti ilara lo bi o eh ke se lasan ke se lasan ogun owo lo se so ka ma be bi o ko bi kan won ni sosoju e sosoju e gubo ni de sosoju e menu sonso bi enu asirin sosoju e e siri pe laujo yoruba eni ti o ba lowo ni o ti sogun owo sa abolowo lo bon lutin to lowo te si gba pe Allah o lo fun ni lu yin e mu wa yo bo ni o sogun owo na ni a je pe yin na n be lenu pe n sogun re lowo ko ti je ha awon aniyan buruku po tori en laruba so pe idha saa fi'lul mar'i sa'at dhununu ti si owo eyan ba ti da ero re na ni da to lawon na sogun owo yen ko je ero buruku wa lokan pe ah ti e ti je ni awa si n be lenu e a ba so ti were po lori titi be na lawa usa ilara na po eni kankan lowo ga kese lasan kese ojuboro iwo na n be lori pe iwo na n se o ti eni o ti je kilo de kilo se Africa ganari tori won dudu tinu won dudu tokan won dudu topolo won gbadun eni keni to luwa ba ti sore fun bayi won ma tokunkin re ni bo lo se ri be won malaika ti Allah fi so awon yabi in bi ai ran so eni bi o ti gbe ya ni titi won ti damage ta tori pe teni eleni to moju to gbogbo nkan re o baje wallahi nitori pe oni roju moju to ti e ibi ti wa na ba ti ni lo siwaju to ba ti ni dagba soke gbogbo regbe to moju to koni je moju to ti e tori e ki se gbogbo eni to ba ti lowo ina ni on lo sogun owo eyin oni mani wallahi in lo fa le fi ma nwo yi pe ko le lowo lai sogun owo eyan me lo wa logun owo fun lowo ganari eyan melo eyan omo ki ti oluwa ba fe royan loro wallahu yarzuqu man yasha'u bighayri hisab lai wojo ori re omo wa to je pe ati biru re biru re biru re to je pe n to ni a niru re to si je pe allah lo fun e gbon nu fikru al islam won so pe ti omo de kekere ba lowo ayo zakat fun eyan bere bo lo ti ri omo poloro ti o ti jo modun kan lo omodun meji omodun meta o le lowo ta yo zakat nre so ta yo zakat nre wa sani 4. something million lati jo ti o ti daye to n tin lo baba 40 yi bayi o ka 400,000 Allah azza wa jalla to ba fe royan loro wallahi wa no ni ma bi to ti wa eni kan fun mi royin bi Allah se sina fun wàhálà ìpọ́njú táwọn wà nínú rẹ̀ bí Allah ṣe gbé chance yìí wà nù àwọn kankan wà láti ìlú òkèèrè ni wọ́n á ní àwọn fẹ́ mákẹ́tì kankan táwọn bá rẹ́ni tó lè bá àwọn mákẹ́tì ẹ̀ ní gbogbo orílẹ̀-èdè yìí wọ́n á ní
kala won tun sekun se ka won ba yin market awon market e la ilaha illallah owo ti awon oronu pa won le riru re ri laye in la won fini wallahi tallahi ko sibi ta won wo ni country yun awon si ri gbogbo nton ko wa nta owo ta won o lero pa won le riru e ri laye in la won ri elo a logun owo mu wa na ri fayin ten sogun owo elo lo mu a fun yin tolu aba fe ro loro wallahi oni ma bo se wa e ri pe won ma nso pe eyan mima ojowo lo nitori pe o le je pa won eni to se sababi ti o fi ri ona owo on awon lo ma awon o sina fun to fi ma roja bayi gba oja bayi gba oja bayi gba oja kan to gba o jere 4 million o kan 10 million o kan 20 million njo leyin fi da koko awon ti o si ma ta won je pe enu na ni enu rurun won ba won ke njo ni gun machine abe ri nkan be o tun ti ra mato abe tun ri nkan be mato la ri ta so o tun ti ra mi o tun ti ra mi egba wa o so owo baba ti e so nu ni ha musiba wallahi musiba won ti tie ni won ma mu gbo ti enu won ma pero ti enu won ma pe so fowo ti e ba so nu opejo kini wahala tori e ke se gbogbo en to lowo ini sise awon eya nabi lutu o mo ro po ye wa ehe leyi wa gba na ti Allahu azza wa jal to ba fe sore fun lagbaja koni fi lo tamedo so mo ke tin se fun tamedo na ko fi lo lagbaja akole Allah ni to ba nbe wogun ni ma bi to gba wa leyin na